أنا العبد القريب في وجه بحرين أسير لربما ألقى مجيبا. أنا العبد السقيم من الخطايا وقد أقبلت أنت نسخ الطبيبا. أنا العبد المخلف عن أناس حواه من كل معروف نصيبا. أنا العبد الشريد ظلمت نفسي وقد وافيت بابكم منيبا. أنا العبد الفقير بدلت كفي إليكم فادفعوا عني الخطوبة أنا الجدار كم عادت أهدا وكنت على الوفاء به كذوبا. أنا المقتول فرحمني وسلني ويسر منك لي فرجا قريبا. أنا المغتر أرجو منك عفوا ومن يرجو رضاك فلن يخيبا. فيا أسفي على عمري تقضى ولم أكسب به إلا ذنوبا. فيا من مد في كسب الخطايا أما يعني لك أن يتوبا. ألا فقل وتب واجهد فإنا رأينا كل مجتهد مصيبا. وأقبل صادقا في العظم وقصد جنابا لمنيب له رشيدا. وقل لصالحين أخا وخيلا وكن في هذه الدنيا قريبا. أنا العبد الفقير بدلت كفي إليكم فادفعوا عني الخطوبة إليكم فادفعوا عني الخطوبة. أنا العبد الفقير بدلت كفي إليكم فادفعوا عني خطوبة. إليكم فادفعوا عني خطوبة. أنا العبد الفقير مدارت كفي بابا لا تجيكم إليكم فارفا عني الخطوبة. إليكم فارفا عني الخطوبة. الحمد لله. كيلو لذي جبة. الحمد لله. إجازة بدأ دا. الحمد لله. يا وحظ الإمام. أبا ودوبة فلان.
Oba to ni ki mo yege. Ejo to ni ta Nabi Muhammad. Ana yabudu faqiru madarto kafi. Tumba tumwa bi de ma wonu yi. Authority baba. Baba ti o de ruga ti ile ati gi o be le ma pade wa lojo ona. E mo so di pe a le ma ri won. Yara meta ni ma se lare to ba ga. Et le type a marié le tout, mais laissez. Son nom n'est pas le tout. Ah, le mari est là. Ah, pour la papa. Il est comme. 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 Il Baba mi ni baba mi ni mo si ko kan je mo la tan Oru lo poro po mo la mo pa da se ru omo keun ni Allah tori mo le sin baba won mo le sin baba won we yan ko baba re wan ko won ko nu ko nkan re ire yi ko ke ni ni barakallahu fi elmi to ko keji barakallahu Wọ́n ń kọ́. On tẹ́lí sẹ́ káàkiri àdúgbò fi ńlá ń kọ́. Lásìkò tó fi ńlá ń kọ́, ẹni tó tóbi náà fi ń mìn tó bá ti lọ náà dèèyàn lásán nù. Àná ni Amúdù ìfà oyè irú Màdájútó káfí. Ọmọ tí ó mọ sábà gbá ló lè mú àpọn ọ̀rọ̀ tó dàgbà. Bọ́lá ìyẹn máa gbà. Ẹ gbá o. Obìnrin ò dé wákàtí náà rẹ̀ rí.
si gba re re pe alo mi o wa dake nbe o ni gbogbo en olodun ti tile kun ma tokore ba yo lo si won to sile kun fun Allahu akbar mi le ba ka tele la sala tu me dogbo se yin wa ni yin wa ni alo ko re ni won mo olodun mo ma lo ka fa ni o se ni ja ki ama Allah anai abdu faqir madar tu kafi ilaikum fadfa'u anni khutuba wasi do bi woni la baraka di daya tar kiyama hiya allati in nazara ilayha zawjuha sarratuhu Allah won lo birin to ko re nko jinu oko sin dun oko sin dun to be ni ba ti do birin ibanu je esin le ti wo Allah meji ni baba ni sin ki to le so ron temi baba se yo lo sin da o si pe ni no da salam aleikum ka be lo wa si fatadi bi kulli amri lillahi rabbina eyo ba to lati ni idofa ko de mo kwa tayi de ka ba duro pe se o bi re ku ni e ti divi ti gbogbo wa wali mani ali ma uti wa ya khataru nafsaka ale titi le pelu oda ti ekun ri go igboruna e pa ti ni ke para guas fatadi biru kulli amri lillahi rabbina mo kule mi loda okay ile lo fa ile bo ya ba no gele bi suru re Allah e ma ti so bi ki ara adugo mu gale asalatu re ko jari bo ya ngo ko re nu je itani bi te je lori ibu ni ya ra fatadi bi eyin na wa video ilase latu video ilase ninu ori adini oko wa jo to wa jo to lo de oko wa nse se ba bi wo le ninu ori iwo iwo yi na ma jo yi re bi ti ye ni o pade olohun bata bi bi ruku ya muri eni ja oni ja wo wulo eyan na adugo lo ni wa en si re ni yo ko re ni ki salatu barika oko lo ma ti fo tun mu ri e wa pe ko la ko le ma ko le kiyan a ma n san oko ni gba lenu ah ile baba ta wa lo fa tata bi bi ruku ya muri yo ti dake lati kan ilahi rabbina aki olohun en allah akbar allah kito ويا خطر نفسك يفعل ما يشاء ويا حكم ما يريد بلا يبالي الله اكبر ما سي بينو ابا تي ما سي تو با في ما سي تو با في و سي ني وي بي ان سو كون لا بيرين و تون با مي رو لا يخاف عقباها nto teyin to ba le sele ko ka yo wa la so be dogun ran ko sin ti o se yo si gba tele yo kan ko lorun re Allah yo ani leza muslima yishka Allahu akbar se be fe ke ni eke eke mo si lu mi te tun le pa ewo re ma sta lori re pete mi le ma ke o tun mi ku Allah o ba e be abi ke yo ma be to ba le nkan to amoko me to ba lo po a to fun fatadi bi ruku ya muri oba ti ma da do bo ti fe lillahi rabbina ku so ba ti o jabo fun to ba se o se nu o se nu huwa limani ul muqi en te le kan kapa bi ma yo ma yo lo to ba se sokun wa bi na imam won ni de leko anu
parole à la diable, c'est bien quoi. Moi, c'est bien, il y a tout le fond, on y a bien, on se bat. Et on a vu bien, on a tout cabaré. On se bat, il y a des gens qui ont l'air de l'air. On va dire au moins, à toi, notre sage. Il a bien à qui on a Allah, est-ce pas qu'il a l'air? Oui, Baba. Oui, Baba. Baba, الدهر لا يبقى بها لواحد لا بد من فرح ومن أهذان أقوات مرة أتمرني ما أنت أول من مضت أهبابه وجرت عليه نوائب لهدثاني من مضت أهبابه ترلو فريق وقوك سمسي النبي بيه قطي عديدكو أصدر tanan wan ko ni ti sare Allahu akbar wala mi lodo le fun pa e dan kankan mo ma anta awwalu mamma wat ahbabu miserinu baba miserinu wajarati alayhi baba nawaibu il hadathani وجرتي عليه نوائب الهدساني كان أفا أولي بك بأس أمور فلان قوله أولا تنسي كل من أبصر بني حال منكر إجوي إني يا ويجوسي كل لمن أبصر حال منكر Ma somme là, ma loupe aussi, mais au bénémoine, tu as un bâle, ma sœur, ma loupe aussi, à voilà, si bino, tu as un café, et nous commençons à tout voir, on l'est. Vous êtes un peu plus de temps, on l'est. Assez comme mon frère, ma somme, tu as un bâle, on l'a dit, aussi, à tout le monde, ma bâtie, le petit amour, on l'a dit, un frère, tu as un bâle. Vous avez dit, on est au moment où vous êtes à vous. Vous connaissez ça? Il y a un homme qui t'a dit, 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 je m'en souviens, on va le faire à Kiri, on va le faire à Bati Panu. Maman, quand on va savoir, quand on va voir le loto, ben c'est. Waouh, Amin, Waouh, Amin,
الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله سلام قولا من رب الرحيم وكيف يا رب العالمين Moki la ba la diagba mo si ki baba wa la diagba won ku se awon ti afi mo so ti wa dire awon afa afi mo so te ni dire awon ta ni di great ba amọ won ninu aye agbodo won koja won so adu lori ibu na salatu salama للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمتي مكين يا شيخ آدم رحمه الله تعالى رحمه الله مكين وكو سي الله مكين وكو زمرا أوافات ما صوت mo wa ki an ti o ti ulona meje mete da afa si ni an eh to ke wa pe la afa mo ba da bi ko ba ka si won su mora elomi lo ke ti wa ni gana elomi lo ke ti wa ni etapa elomi lo ke ti wa ni ausa to na o si bi ya ko do mete ta la lejenda wa a ki an ti o bo do wa de yen na ko ni gana re ti wa se ko ke la da bi ya ni ki sa ba Kisa ba, Salatam Salama Abi Lin Nabi Muhammadin Abi Qasim al Mab'uthi min ajli rahmati Baba mo ka mo te wa yi ta yun o na ro re swaju yin ri awon obi ti mi ti afa ti ba gba ke mu tun mo awon obi kukuru o ti te swaju yin ri awon obi ti mi ti alasiri to ro lo kilo fe so se ni mo fe se e ti kiru la mi yin wala wa sallimu ilayya al-amra wa alam bi annani àwọn olóṣèlú tí wọ́n kẹ́ ọ láàárọ̀ tó fi yà jẹ́ ọkọ́ tó dalẹ̀ àtọ́lọ̀ fún lọ́wọ́ ìmọ̀ dágbà yà dámọ́ra pé ẹgbà mo dá yín tán mo wá kó kádàrá àwọn èèyàn ní lọ́wọ́ ẹ máa ṣe bó ṣe wù yín ẹ kírun sáì mẹ́yìn wọn lára wàsálímù iléyà lámọ́ra wà láàmùbí ànàní Adam se to elekun si ala bala je agba se to elekun si ala baba mi ya ni agbari gbo mi ni ni wasallim ilayya al-amr wa alam bi annani awon lu mutabe le bara ya paje o te so aju yin Allah usarrifu ahkami wa af'alu ma asha mundada usarrifu أهدامي وأفعل ما أشاء أسأل إنهم باوي أسأل إنهم باوي أولو تنجيب قولي أسأل لاتو فسر وسلم إلي الأمر وألم بأنني قل بابا إمام واني اللولاني أتبقى بياتي بقوارا الله حياتي الله حياتي الله حياتي Eyin o sinu padu eyin ogba. Ba mo gbo ro ba lo wa da so le lo de. Sibodo aya ti baba lo koja ni. Sibodo lo ba pa yesi Olorun o ya ju kini ya nu ro mo.
se mo lo leto se ba tun ile epo ni en thank you ba kun ni ku be Allah elomi si mo 15 lowo elomi si mo 10,000 lo wo pe ni di no sudura won lo Allah wa salim aso ko gba kan lo ton kan ta wa so si be ilayya la mo ni ya ti repo to ti koja ti e lo wa alam bi annani se ba to le ko ni a pe me dura mi tan ke lu wa ka ti ko ma ta lo en yo ko ma so wo to se ba en wa so mejo ka cross wo se ta o si ko ma lo le o ba laye o fi be na tun lo oro aye ata yawo ato mo wa bi irigi ate yin irigi ti be lai mo ye gba ke yo to de o be yin de na la fe pe to ba ye yo to ka ta yo to ke irigi وسلم إلي الأمر وعلم بأنني مكتوب قولوا لا يتوافى فبعنا أكبركو تن يبان قوكو ما تكني يوهو مطوكوا بابا أبا دو أكبركو مدتو قولوا أكبركو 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 Wa sallimu ilayya la mo wa la'am bi annani
c'est moi qui vous prie. Quand on a tout là. Pourquoi il y a un nom? Quand on vient partir pour la tour, il y a un nom d'année. On va dire qu'on ne va pas aller. Oh, il y a un nom. Ah, c'est pour le déroulé. C'est bien, il y a un nom. Ma bande est là, tu dois. Il faut dire d'un coup. On va prendre ce sujet. وسلم إلى ما هو الذي يقول تأكلي؟ أليس ربي؟ أبوك جادني. سببي كانوا بعدين كنتم تاجني إلى موت زوجتي. سببي كانوا بعدين تقول ما هو قريب أو قريب تبى شيء فايبان فايعومي. ملكي نمسي. تبى تسيب يو أك فاي سنسنسن أو بفكر. Ben yo ba pe sin asapa ti o sinu boro ni sinu o ti pa isinu lo ma gbe dade o gbe kokun wa jo pa ni tin sinu alo ni sin agba to da kula sam ti ro mi ni ki sin lenu o lo ya ji boro to ko ni mu loju boro se ja won ni wo sa ye ki mo ba lo ni da mi lo je re wa sin a o na o bi la wi ni da shaytani rajim yo ja ni sinu mo ja ni sa ro ja sari Baba tu veux que tu aies un peu de gain de rien par an. Avant d'aller le tout du monde, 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 le tout Oh, c'est quoi la vidéo d'avant, mon chéri, là-bas, c'est bon. Bismillahirrahmanirrahim. Amen, sir.
ẹni ẹ̀sà ni yín bàbá ẹni ẹ̀sà ni yín tí ẹ bá ní ìjọba lò ẹwẹ gbọdọ tẹti lògo ẹwẹ mínísà tẹti lògo sẹnẹtọ ò níye kódà àwọn tẹ ń darí wa lọwọ nísìn ilé ìwé rẹ wà wọn ò yàn wọn ò yàn wọn ò tí mà tẹ ti dé kò. Lásìkò tí àwọn rọ́bà sandà. Ó wá fi sípò tí ò sí contest. Bẹ́ẹ̀ni tí ò sí dùn. Tí ẹ bá mọ̀ pé ipò tí a ní kò tó ga jù. Alága ò ní tí ì kúrò nípò wọ́n ti máa lẹ̀ mí. Wọ́n mọ̀ lẹ̀ mí. Pé á gbé oṣù Musa lọ. Gọ́vùnà ní tí ì kúrò wọ́n ti máa dùn. Ipò wa ẹni ò sí dùn àfitọ́ba tó sí lọ. Ọba ò sí dùn àfitọ́ba tó sí lọ. Tọ́ba ìgbọ́n jáde arọ́ba lọ́la kò lè dọba tí ìkúra yìí rẹ̀. Sọ́mọ lè sọ̀rọ̀ sílẹ̀ ọ̀dágun. Ọmọọmọ wa a ṣàzánà wa jọdọ na o dúró. Bàbá àgbà ọlọ́run fi sí kò tún ṣe pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lágbájá lọ ìjòkó mẹ kò tún ṣe é jòkó. Bẹ́ẹ̀ tún ṣe é jòkó. Máa kó já lọ aró nípa ti ẹjẹ. Ẹlòmíì àwàdà ló wá sí láyé bí ṣe ń gé tó ń kó sáfẹ́ sàwàdà. Wọ́n á ṣàzá náà wọ́n jẹ́ dọ́rọ́ náà. Bí ní ẹ̀sìn máa ga tó sàmọ́ ọkùnrin tìkúlẹ̀lẹ̀. Bí ìbá nọ́mà kó máa lọ àtà nọ́mà làwọn mí. Fúlù yìí sí ní. Èsì ní òdùn nọ́mà. Ẹjọ́ yìí bá àtà nọ́mà làwọn mí. Kó máa lọ bí jẹ́ kó ẹ tí ò nọ́mà lọ. Ẹ̀sìn máa lọ màá bẹ̀rẹ̀. Bàdá òun yẹn lé àṣà yárí yìí. Ẹ̀dọ́kọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ń tún orin yìí. Bẹ́ẹ̀ ta sàmà òun. Bí nínú ẹ̀sìn wa ga tó bàbá ùmùùmù gíga nílẹ̀. Gíga nílẹ̀. Ìbànújẹ ni. Ìbànújẹ ni. Ọlọ́wọ́ kọ fún mi. Ọlọ́wọ́ kọ fún mi. Àwọn atọ́lọ̀ ń kà yẹn ló kọ fún. Ọlọ́wọ́ akúrọ̀. Mo ta àwọ agbádádé mọ́lẹ̀ kò sí sọ fara yé. Kéèsè sọ fara yé. Nínú ìnira. Nínú ìnira. Pé yẹn báyìí ké. Ilé ó sì tú. Ilé ó sì tú. Kódà tá a bá sọ tó máa bí ìjà sáájú ẹlòmíì ò ní tọrọ ẹjẹ ikú. Ṣé ní tọrọ ẹjẹ ikú? Kíni jẹ́ bẹ́ẹ̀ bá? Kíni jẹ́ bẹ́ẹ̀? Ń jọ mi ti ń bájú ẹni ta ayé sáyé la wa. Sáyé la wa. Ìyẹn bí mi ara wà láyé. Ọlọ́run pa ẹ̀ẹ́dẹ̀ ń sáré kẹ́débì kan. Kẹ́débì kan. Ṣé ẹ lẹ́yìn ìgbà kùmọ̀ ni? Sórí ẹ̀gbẹ́. O lè débẹ̀ láàárọ̀ kan fọ ọ̀yà kó tó dalẹ̀. Wà máa híyà. Wà máa híyà. O kò kọjá agbára rẹ. Wà máa híyà. Ilá. Ilá. Kífà tán. Mọ́sá ilà tán. Kìlá gbogbo ẹranko tó bá ti lè pa ẹranko ẹgbẹ́ rẹ jẹ àbí tó lè pa ẹ̀jẹ̀ náà máa ń lò fún. Wà máa ń yọ ilá. N tó rọ kiri pa àpòọ́lá. Àti afẹ́ gba ìpòọ́lá. Àwọn ká ní fọ́rọ́ ọ̀sẹ̀ yẹn ni. Kí jẹ̀gun jẹran. Kúlẹ̀ lómi ò tọrọ kóhun olówó yóò ti ta kìtì rẹ ní tọrọ. Kí fàtó. Ìbá mi wọ sikẹ́ẹ̀tì ìyàwó rẹ lòdì kó tẹ lọ́rùn. Kó tẹ lọ́rùn. A ní mo ṣe jọ́ kẹ́kẹ́ ìgbébẹ̀. Ọlọ́run wá ń láì. Ọlọ́run láì. Ọlọ́run wá ń láì. Ọlọ́run wá ń láì. Ọlọ́run láì. Ilẹ̀ ti wá mọ yá o. Ilẹ̀ ti mọ yányá. Mọ́sítà ìlà tán. Bàbá mi, ọkùnrin ni. Àlàyé kìlá abọ́. Èyí tó ṣẹlẹ̀ yìí. Èyí tó ṣẹlẹ̀ yìí. Tí ò bá ṣẹlẹ̀, wọ́n pè é lọ́nà. Wọ́n pè é lọ́nà. Ṣé tó fi ju ara náà yẹ pé kó wọ́n fi nǹkan kàn? Kó wọ́n fi nǹkan kàn wá. Nígbà tí nǹkan ọba ti kà á máa fẹ́ bí màkà máa ọlọ́run. Ọlọ́run.
Aléa kila bon. Bon, non, ça va vous l'aider. Tu vas s'y aller aux édats. Tu vas s'y aller aux édats. Amourun ajibaha alayha kilabun amourun ajibaha pour le moment tu vas bien rouler tu vas non pas passer non pas passer et roule le bar on te dit ma wana hé assez que les eh bon comment ben lié je l'ori qui m'a taroba ça tu m'es qui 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 Olorun ti ko le ready me di leni. Amen kon ni wo run leun. Ti wa deni esa. Amen to wa deni esa. Bi yin atawa tan tele. Ata to to be jo wa. To be jo wa. E ma mura, e wole. E wole. Oga o wole fitina. O wole fitina. O da ola. O da ola. O sa si o. O sa si o. O ko lese. O ji oro ko ire ti fun loni. O mo wa le ku yara ka be no le le gba ni. Ilara to wa ninu le nanu. O mo won wo ipo ba. Ni sai won yin lu o. Ado loro o fi oda pe won lo ru oko re magi ko da o tun fe le be bo mo kirun le je ma wa ani khalu fi wa amala qababa baba ko kirun te jo ni wa pe o mo fi ni ma ko turu pala je agba le je il était qui nous dit d'aller bien du bout du bout. Il est comme ça. Wadi khala hafi. Eh, ma pe, prezo. Comment t'as dit, n'y a-t-il? Oh, n'y a-t-il, n'y a-t-il, wa agbola oba abahu olohun wa tile kun mo wa olohun tile kun mo emi na si la mi mo beni pe sei le le fe ga le le ga o ya mo wa nule o ya mo wa nule ama te di to ko le to mo e ni to mo yin ni ran ti to de sa jo de atoro okun atoro ati to ki to mo pe ati to wi to mo pe ka ko wi olohun si kun ta le ma gbu lo fi kun kanu ko mura ko wo le ase mo la fe wo ta mo Allahu akbar Olorun ba ti le ko ma bi wa qala la wa sinse miftahu babikum sabr Olorun mo ti ti le ko mo ti le ko tani o mo le la ba nawo ah o le mo npa e mo nkaka se bayin debi be be wo ni ni esa suru ni kokoro te jade ni kokoro te jade baba ese suru ka bere wa si a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim almajo ba nabi ni safo wa ma khalaqtu lil jinni wal insa illa liya'budun sumu le jogo baba wa ma khalaqtu lil jinni wal insa eriti mo ko se lisi e awu mi lo ko lo jaga kidi mi o to lo e ko kan le ko
Nous avons fait une belle côté de mon volonté. Pour le côté de mon volonté, nous avons fait une face du nom. Nous sommes là, papa dit qu'il faut que tu aies dit. Nous sommes là, papa dit, Anna, papa, on est là. On est là, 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 on est Le bas c'est bas, on est formé qui t'a dit. On est allé à la colère. Yes, it was here, Luni. If the corner of us of a nabby, then what is it? Call me, no, what's a massacre? Aha, what is it? Call me, what I have done. I'm not a matter of being a man. Ma anta, be my genuine, be name, matter of picker. You can't use this all the way. It's all the way. And now we're running a little bit of a do. Baba, you can. You can. I say, now they will come away. But I'll say, Kaito, and the colors of his family. Allah, yes, for a casino. And to our solos, it was a sign of good living. Baba est sur le sofa. Moi, je vais faire ma canne. Kiti. Moi, qui baba? Je vais faire un yoko. Je vais faire un yoko. Moi, qui baba? Je vais faire un yoko. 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 To the car for a low alana, 100,000. It's a little, we are open up for a lot. I could give me 100,000. Then the tell of you, took over one on you. My own, Tabby, my dear, my own. How was here? And Mama? Alhamdulillah.
gbogbo tó lè pààyàn bí ọtí lọ́wọ́ fún yín ẹ máa wò báyìí àtúntà bẹ́ẹ̀ wà sílẹ̀ ní kíni ẹ má jà sí èrè bẹ́ẹ̀ lè bá lówó tó bá lówó dá ìkan wèrè ni wọ́n yà kẹ́ ẹ sì gbọ́ díẹ̀ lónìí kódà láyé lónìí ní kíni àwọn atàlùpá tó ní yìí kí ó ti sàn kájú wèrè. Kí wọ́n sún ọ́n di wèrè. Kí wọ́n ti yẹn bá kẹ́tù bá ti rẹni bá tò mọ́ kó di wèrè nù. Sáà lè sọ̀rọ̀. Wọ́n náà kí ọ̀rọ̀ gáà rẹ lọ́wọ́ ọ̀tọ́ sí wúrọ̀. Kódà gbà tí mo wá lóru ni mo wá dé sọ́mà kejì mo wá rí fáìlì rẹ̀ nísàlẹ̀.
Allah. Wabo Yosuke. Et nous avons dit, nous avons dit, nous avons dit, Aleika bi osa bi omori
fa'innaha o fe bon yen se o mo condition won ti se na re ka boya be kilo fun jama ka ma kilo to gun to ri nbe nu won en ti nu illa tu la fun be wa za wal haja ka mi nbe nu ti ku ka ta kan ti pe ke won tun wa si ni so tun le class o gudu bi ni la fi o wa fe kizuri o wa tere ba ko ra o wa de mu de wi ja wa mu ka ba ka je ma pe ada re ko won tu aga yi ko ni ero ba ti fe ku yo ga ga ni o to ku Nigeria that you want in a man after the Najatawala Wala Saba. I'm busy telling you about that. The money, Mamuku. Yes, I saw a good of which I get a little. Baba, not a bad at all, you just don't. Jumped to me. Oranya ni ron se be ko e kilo ni ron e ti ko e so le ki e se do ala e olo mi se bere fu bo ba mo top se mo ko ju si be ba di olo ti wa me awo to wa do re e te le mi ko no wa ni awo lu go vi le e te bra la fi e mo se pa o ya o olo wa yo wa yo ko ko do re yen o tun yo yo o yo de bi ti to to kha fa ma re fa nti o je wa so ko renu tira en kan ni tulasi ni tulasi ni won ko ko ti du ori lo koko o le sa do ori ori ni be koko to so won na du koko lori e le gu abori ni koko nigba to ri daye tan ni koko to so se be ko ni kini wa ala te be daye rusu be daye rusu asen ni iman ni ke o le se lo amọ o lo so ni ba ju lo o le so ni di were ni were wa ni gbogbo adugbo ko se to mo won ki won lo ti ma ki ti e won ni lo ran yo se o wa ra ko se ba o wa sare lo ande ando ki wo ni bi ti run ti gba eyin ta lo to so mo le ni oro man talaba akha bin ay baqi bil akh e ti ba won ni ti o da le ku o re ni ba to ti ku allah wa وصح له اسناده واصوله ايعود ما اسوء
Baba, kọ́la tẹ bá rọmọ ọlá,
ti ba ma ogun oko baba re ti fese yin je npe ka oni ra keke ti nku oni ma pa so ara so lohun wo oni da ti e da ti na ro e omo le be no da ti mo bi nu gege yo si na ro ni e si ma wo ju e lojo omo ja mi o baba mi nu e ile so ba na duko omo ti mo ko bi sori oyin ti mo ko bi sori oyin ti mo so ni muhtar e ile wa ko jo ni wa ki baba olodun ni fi ona lori faya ulama su'i o si jo fura ni fura ni na le do na aye na o ko lo ko fura ni le ko ta de aye na li hadithu fura ni le ko pele wa su'i ma ta khayaru abe ma mu na mo bi Allah akbar Allah akbar beraha ba eh para si mo gboro ni oye omo ti mo bi soye baba baba lo ako baba gangan na so sun re be gangan na gangan lo ako kemi lo ba ka lo ma bire wo ma bire ta ba ma bire ngo baba re mura lo bi de yin owo se la na re ka kiri nti e ko di meji iran so ya di wele o e ma bire lo ti ko je aye ohun yin o be je to bi be jo o se mo le weekend aw close e ma mi kan te dake close e te dake e gbo yoku be dake ni banu amuro dun nu tafsiri ni bi mo se so lenu o ni so lenu lowo lenu fa ya ulama suri akwambe atakaburu bil jamal allah e wa te ni dojo ma ni dojo ma dojo ma si ere e bi awo bi kelo ni mato bi keyin o laso n to le ko to ma fun yin nikan logoji odun o le gba ni wakati kan allah emi lo kan lo sọ́nà tí bàbá tó lọ ti arí ni láti rí pé kò gbẹ̀ ní wa ọkọ̀ méjì lẹ́ẹ̀kan náà fi ẹ́kọ́ sì parí èyí ò ní gánẹ́sì mọ́ èyí wà kan ẹjẹ́ bíi ilé tó wà títí nǹkan wà kan gbogbo fámìlì wa náà wà ní ọkọ̀ ló wà ní gbà ò ọkọ̀ méjì lẹ́ẹ̀kan náà iná bá ṣẹ́ lára mọ́tò èmi ni wá yọ ọ́ jáde ẹ má fojú ojú yìí èmi jẹ́ náà sì lòdì ni wá yọ ẹ jáde iná ti ṣẹ́ lára mọ́tò mọ́tò méjì lẹ́ẹ̀kan náà mi tá a ti rẹ́rìn kí ẹ ó dábàá lọ wọn wọ ọkọ kọjá bẹ ni kí lọ bí mo tó fà ní ilé wo lọ kọ ní tó lè ta níye tó bá rí tọ́nà bá mú ọtọ́ fẹ́ kó yẹ tẹ́ ẹ rí wá sí fífẹ́ tú sẹ́ ọmọ tọ́nà sọ pé ọ̀la sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí mọ́ ọlọ́jọ́ máa bí fẹ́yẹ́ ọ̀lẹ́ máa sùn. Baba mo ti tẹ́ mara mi ó sì kùsẹ̀ sílẹ̀ wá. Àyìnà ó kọ́ ohun mi kọ́. Ẹ jẹ́ Rọ́ọ̀sì mẹ́wẹ̀ wá. Wà ẹ̀yìnà ló ṣàdí ìfòrí. Wọ́n sì máa dúró ìmọ̀ta ṣọ́ọ́rí ẹ̀rù. Ẹ ní parí. Wà ẹ̀yìnà ló ṣàdí ìfòrí. Wọ́n sì máa dúró ìmọ̀ta ṣọ́ọ́rí ẹ̀rù. Jẹ̀mọ́ ẹ̀ nínú à. Ẹ̀dá mi ló sì dùn mí. Ẹyin tẹ wọn bí tẹ yá yìí lóbìnrin ẹyin náà ìjọba tí o fáyìn nínú yín kálukú ti pa ọwọ́ dà àrí dúdú mọ́ ẹ̀fọ́ wọn pè é wà ẹ wọn bá yín jẹ́ ọlọ́pọ̀ ẹ̀wà ṣùgbọ́n wà sí mi fún ẹyin náà tẹ bá lọ́mọ tó fáyìn ẹ pé jòkó ẹ méjì kí ẹ wà pa ọ́ bí ọtí àgbéjúlẹ̀ mọ́ gbé ó digi ilé ìrànlẹ́ ní kó lọ mọ́ kó wá ẹ̀yìn ìyá tẹ̀ fún ọmọ àtajà ẹ wá sí ọmọ bìí ń jọ àdúrà yóò gbà ó bẹ́ẹ̀ bá ti rí ẹ ti lọ àdúrà yóò ti gbà ó wá dọwọ́ alẹ́ àwọn ọkùnrin nínú kólokòlo ọwọ́ wọ́ sẹ́nu ọ̀rẹ́ rẹ ó lọ́ máa dé ní ẹ ọmọ òfò ní ẹ ìwọ́n tó ń fa bí ọmọ rẹ tajà nígbà tí ẹ bá pa ìpàdé náà wọ́n wá ń da èkó nù ó di ọmọ kọ́ àtẹ̀yìn náà tá àfáà fẹ́ fẹ́ ìjẹ́ ìgbọ́ràn ọ̀ fẹ́ àfáà yìí ó kẹta
àfẹ́ èyí ń tán sálárì rẹ kéré èyí ń tán bí parí tó bá dàgà. Àwọn ọmọ ẹgbẹ́ náà kúrò ẹja sọ ti ẹ fún ọ. Ṣé wọn náà ní mú ọba àwọn ọlẹ́sì ara ní ìlú? Tọ́wọ́ yé bá tẹ̀ wá láàrín òwú alẹ̀ káyọ̀. Ọlọ́mọ jọ fi ọ bẹ̀rẹ̀ ni. Ọjọ́ mọ́tò ìṣìlẹ̀ ìyàwó ẹ̀kọ́ máa ń lọ. Ó ní náà ẹni mọ́tò ní wá síbi ìṣẹ́ bàbá rẹ tó rọ kọ̀dọ̀ ní. Àbí ìyá rẹ fẹ́rẹ́ mọ́tò fẹ́. Sèmíkálùkù àdàgbàlá nílá ní bàbá. A bẹ̀rẹ̀ báyìí kẹ̀. Ẹyọ méjì ẹ̀wọ̀ ayé tún kọ̀mpìlìtì. Ẹ tu sílẹ̀ bàbá yín. Ẹ jẹ́ máa lọ kó kẹ́ ọkọ́ dá fọ́gbà rẹ kó máa kẹ́ ọ lẹ́yìn lójú ọ̀nà. Ọdún mi ní kándídéètì. Àwọn ẹni tó lọ ẹkùn sí kándídéètì. Gbogbo tàbísírì wọ́n pè ọpẹ ọ̀pọ̀ ọ̀pẹ. Ẹ bá ti gbé nẹ́mbà rẹ̀ ní máa ń ṣe eré. Mo sọ tí ń dun ọkọ ọtọ lẹ́wọ̀. Wọ́n ti kó mi kò dá lò. Wọ́n ti máa ṣe ìdí ẹ̀rọ ń sọ. Mo bá wà sí lọ. Bàbá yà máa sún yìí. Ayé náà kò lè kọ́. Ẹ dákun jẹ mọ́. Bàbá mi, ẹ ní ṣé ewu ni? Ṣé. Bàbá mi. Ṣé. Bàbá mi. Ṣé. Ẹ̀gbọ́ bilgínà wàkàfúrà ti máa. Wọ́n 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 wò. Tí wọ́n bá ní gbẹ̀rẹ̀gà tiẹ̀ ká ẹ̀ ká ìyá ẹ̀ká tó lọ́rọ̀. Owó ni gbẹ̀rẹ̀gà tiẹ̀. Gbogbo owó tó wà ń bí bọ́ọ̀lù náà ti rí máa há lówó wà máa ń hàlù. Ọ̀la tí ń bọ̀ tẹ́lẹ̀ kó máa bọ̀ yìí. Ìṣesí wo ni ó gbé wá? Tálẹ̀mọ̀ tí ó lu ọ̀la. Bàbá mo máa rántí ọ̀rọ̀ kan tó rántí lábújá. Mo sì ń sunkún. Ní ọdún ti kàtà afẹ́yà fọ́tò nílé wa. Bàbá àgbàlagbà kan ló kú láyé wílàngẹ̀jì. Aṣọ tó mu wá wọ̀ wọ́n ti rán adé òkè báyìí. Wọ́n ti nẹ̀rẹ́ ti já. Ẹ̀jẹ̀ mọ́ ọ̀rọ̀ wọn tó mọ́ ọrú aṣọ. Mo tọ̀ jẹ. Ní ẹgbà aṣọ àwọn sún mi kò sì ń sún. Àṣọ wọn ti fún ọ ní àti àwọn ọlẹ́sì àti gíínì funfun ọba gé mi ní ẹbá fọ́ jẹjẹrẹ tó ẹgbẹ́ ní ìbá onímọ̀tò lọ́wọ́ wà nínú ọ̀ yà mí ìyá àyà ni wọ́n á jẹ́ ẹ̀rí mú ìyá kan wọ́n mọ̀ dá wọn lóhùn ọ̀ yà fọ́tò yóò sùn ọ láyé gbogbo náà tí kú ti wé dáyé. Kò sẹ́ni tó kúnnú wọn. Ẹ̀yin ọlọ́rọ̀ bẹ́ẹ̀ tiẹ̀ sí bí ẹ máa gbọ́ kẹsẹ̀tì mi. Ẹ ń sí èrè torí pé ọlá ti sọ yín di wèrè. Owó jẹ́ mẹ́tẹ́sẹ̀ máa. Wọ́n á ní ẹ máa dábọ̀ dá lóògùn wèrè wọn ni. Sọ́wọ́ sọ di wèrè. Olówó tí ó sì sí èrè kẹ́mẹ́ta ní òní. Ẹni kí ni àkọ́kọ́ jẹ̀ náà? Àlùkàdọ̀ yóò lè bínú jù. Torí owó bá ti lè bínú yóò sí èrè. Torí wọn máa fi ìnira. A ní bọ́dọ̀ tó kí o. Yóò àwọn ọgbẹ́ ọdún kan wá. Gbogbo agbo ilé wa ẹ máa ń tiẹ́ mọ́lé. Nfẹ́ kó bu ẹnìkan àti ìyá àgbà tọmọdé. Àtọwó inú àtàṣe ìdú. Kálukó wa tẹ̀wọ̀n lé tó wọ eré ajídé o. Ẹ dáhùn. Ẹ kéde tí màá sọ lọ́wọ́ di wèrè ẹni kíni. Ẹ dáhùn. Dùmọ́dúnlẹ̀ àyìnì. Wọ́n máa dájú. Olówó tó bá dájú ò wèrè tó fún wa ní ipá asátìparí olùwèrè lọ. Ẹ bẹ̀rẹ̀ kẹta. Àwọn kọ̀ sùn wa. Ọkàn wa máa ń lé gbogbo jù. Wọ́n yìí gbà pé táníkà náà lọ́pọ̀lọ́. Bẹ̀rẹ̀ sọ̀rọ̀ náà ẹ dákẹ́ ní oyin bọ̀dá ọ̀rọ̀ ẹ̀yìn olù sínú. Olówó sì ti pààyàn lápasáyé. Yóò ti ra ago 1,000,000 tó àwọn ayé rẹ̀. Bọ̀dá ìlú la gbé. Máa ní 50. Ẹ̀jẹ̀ ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ 1M lẹ́wọ̀ tí ò ti pa ọ́. Wọ́n wà ké ibi tí ti dákẹ́ torí ẹ ti pè ọ́ torí ẹ mú kiri. Dodo ni wọ́n kó dá bàbá wọn yẹ kí òdìdé pupu ìwádìí ké tí wọ́n rí nù. Ẹni tí ó sì fẹ́ ni kò lè rí tó dá láyé rẹ̀ ojú ò dá ní ọmọ rí.
وترى اللئيم إذا تقضى رسله يخفي جميلا ويظهر البهتانا ويظهر البهتانا متوسة تيو دانو مصوكا يو كسينيو مصوكا جماعة ملكتا أتكبر بالقوة وبكثرة الأنصار والأتباع أكبر بكرة قاتي وان جماعة تيو جوان وان دي ويري أكبراني أكبراني أيان أكبر أتان قوة مكا كريا يي أسيبالا بالأمان جبالا وصاين دي ويري بابا أنا كان بكو قدا يدوكا tout le monde peut la raille ou manu et ton wap son tu ou da si baba ah que non so si ou wana te nemi ou fè no sape ou ta yina y te yi se tu l'obé tu baba bati bè ta mè mi yo pose ou mò so l'okande mè ta nebou wani so wame so wame so wame wana go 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 Kambono. Allah Allah. Chama jo fala ni bo enu bayi. Mano. O tu ko ja yen. Ni bo ni bo ni bo ni bo. Ni bele ko ni bo. Talento to wa me to wa me to wa me. Kile no so kilo so kilo so kilo so. Oro oro moro moro. Chari me si ba. Be ta la jo so ro beta beta. En kan wa be laarin wa to ti pin. Ok, ah, wa so down. Wa. Man, eh, orbe, orbe, orbe. What's your perfume? Allahu akbar. Kilo ni te je kan ti o tun ka pare lati bayi so. E se were ni. Allahu akbar. Eh, go go bati so lati aro. Asan ko le lagbara ma si ni win. Ta le ba ti o lu ola. Kwara wa ni ojo ni ogun ni Nigeria na papa Olorun ti n ba soro nisi pe o lo ba lagbara Allahu akbar gbogbo tagbara nsi ni win nisi karu ku ti lo le ma nu ni awon to be go nisi mi ma inna al-izzata lillahi jami'a Allahu akbar o ni dhul quwwati al-batin Allahu akbar le yo na to folo Allahu akbar no to wa bi baba mo gbe si wa dulo ni abi awa yo won kaluku no ba o kese wa na ni so wa le pe won si waju Allah eh si da mi lo so wa le pe won si waju ni ba si baba ni ra lo bolo baba lo bolo no so ba bi baba nbo ke tun gbo kaloni o so fun wa o so na je ba ni e ki o si pe ju mo ba ni eyi afa wa lo ni le ki o o so na ba na ki ase bí kòkò bá wà ní yàrá tí ì bá sọmọ àkókò ṣe tó ní wọlé tó ó ní o bá kìlọ̀ abádé wáyà ọ̀sán fún ọ̀pẹ̀ ń bọ̀ ní tí a wá bá ń jà nígbà tó sì wọlé kì ní àwọn kí sàrá àwọn ìta ọmọ ti sọ ẹ èmi sì ló ṣẹlẹ̀ sí o ti fẹ́ sá lọ kòkò àfáà ti kárí ọlọ́pẹ̀ nǹkan dé lónìí nira ira ni ira mo ti sele yo mo si yo bere Allah bi ma ka fara ni ro ti wa cha ni mo pe ke ta bi jo kono en tori kini en ti mo ba wa ri won fin ta be ni para si be ah to lati ri abun te ba le ti ri yan fin loju re o jo ri fin leyin ni ikani lẹ́yìn tí wọ́n sì nǹkan tí ò dá tí bẹ̀rẹ̀ ní máa bọ́ aṣọ kí n máa jẹ̀dí mẹ́lẹ̀ sẹ́yìn bí wà sí sẹ́yìn àá ṣàdúrà nù torí òun méjì kó má bàa wà abẹ́rẹ́ ìyá hamza.